mojo ko jíire bó wẹ́ mọ́ ko jíire ló pọ́lẹ́ mbawa ti ubojo ko jíire ní sáré bí Adéyínká àbí bá ti jíire ṣe bá bùṣe ǹjẹ́ ta ni mò ń pòrí o aka àwọn kan wà speechman náà ni mò ń ké sí wọ́n kì í Abíọ́lọ́gbọ́n ẹ̀rù o àwọn kan wà mo ní wọ́n kì í Abíọ́lọ́gbọ́n wọ́fà Símbíkẹ́ lónìí kí ọdẹlẹ bàbá tó bí ọlọ́mọ ṣèbí ọlọ́mọ ọyọmọ láti òjò pàṣẹ kẹrẹ mádẹ ọmọ Àtìbà ọmọ òkó lówó kó gbowó ọmọ òkó ọfà kó fọfà alẹ àṣẹ kó lè bá di ìjà kó lè bá dápọn ni kọmọ bá ládé yẹrí lè rohùn jẹ ọmọ ládé Aláàfin ládé adé aládì ìkúnládì ìfàlàfin Ọ̀yọ́ ládé wà àòkó adé ajíṣe bí Ọ̀yọ́ là ń rí Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnìkan Adéyínká pínísí lèrí tí ń jogún ńlá ooo lèrí tí ń papá ńlá yagi Ọ̀yọ́ ló ní káyìn káṣọpá Ọ̀yọ́ ló ní káyìn kó yọmọ ènìyàn mo yíká ọ̀tún mo yíká òsì mo yíká ṣe ń báyé mo forí balẹ̀ fọba láàfin àrọ́bà fi lọ bá ń pa mo forí balẹ̀ kúkú bàbá yé òjò pàṣẹ kẹ̀ mádẹ̀ ọmọ Àtìbà ìgbà ọdún nǹkan ni wà pẹ́ láyé bí mo pẹ́ ṣe ń pẹ́ láyé o àdàgbà òun ní tó ṣe wàá dàgbà wàá dògbó ikú òjijì nípa ọ wàá gbélé ayé ṣe ń re ikú tó bá kú ọ̀tàrí àgbà kú àrùn tó bá rùn ọ̀tàrí àgbà rùn ikú àdìkú ọ̀tá àrùn àdàrùn òdì wàá bẹ̀gbẹ́ pé wàá lálù yọ wọn ò ní tẹ̀gbà fún ọ lóúnjẹ jẹ lọ́la ṣe Èdùmàrè happy birthday to you.